kògókògó àgògó ńlá mòde lọ́jọ́ tòní. dùgbẹ̀dùgbẹ̀ àkèègbè mo wọ̀ gbàlẹ̀ mo ṣe báyìí àgbààgbà. mo ní mojúbà lọ́rọ̀ ọba mi Elédùmarè àkọ́dà yí ọba ṣẹ̀dá ọ̀run atẹ́lẹ̀bí ẹ̀ ń tẹ́ ní àtàsánmọ̀ bí ẹ̀ níta aṣọ ìbà rẹ̀ Èdùmarè. àwọn àgbààgbà Yorùbá wọ́n bọ̀ wọ́n ní ewúrẹ́ tó wọlé tí òjúbà ìnídẹ̀ran àmúso. ìran àgùntàn bọ̀lọ̀dọ̀ tó wọlé tí òṣèbà ìlódẹ̀ran àmúpa fún léyá. ẹ má mú mi pa bí ẹ ti méwúrẹ́ pa. ẹ má sò mí mọ́lẹ̀ èmi ò kì í ṣẹran léyà. ṣebí ẹ̀kú lébà ẹ̀ là kárà lé o ẹ̀ káàbọ̀. ìní wọ́n kéré ọ̀nà. mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. ẹ̀yin olólùfẹ́ ìkànnì amóhùnmáwòrán Lámúrúdù. ìyí tó kalẹ̀ ságbègbè ọjọ́ nílẹ̀ Ìbàdàn mo mọ̀ tún kí yẹn mọ̀ káàbọ̀. sákọ̀tún ètò míì tó tún ṣe bẹ́ẹ̀ tó tún gbéra sọ níkànnì amóhùnmáwòrán Lámúrúdù. ìyún lètò ẹ̀sìn àbáláyé ńlètò tó tún ṣe bẹ́ẹ̀ tó tún gorí afẹ́fẹ́ wá níkànnì amóhùnmáwòrán Lámúrúdù. Olúwaṣeun Adérọ̀mọ́lá lórúkọ tèmi jẹ́ o àníṣẹ́rẹ́ lórúkọ bàbá tó bí mi lọ́mọ ọmọ wọn lọ́tùmọ̀bà ọmọ onírèké àgbéjó. mo ní ẹ̀kú ilé. ìkànnì tí ẹ ti mọ̀ díẹ̀ ní mowó iná nìkan ni tá a wà lọ́jọ́ tòní ìkànnì amóhùnmáwòrán ti Lámúrúdù. òdú ni wá àwa èyí sàmọ̀ fólóko. lórí ẹ̀sìn àbáláyé lọ́jọ́ tòní níbo lọkọ̀ ètò ẹ̀sìn àbáláyé ńbò ní gbé wàá lọ. orí ètò yìí ni láti máa sọ ọ̀rọ̀ nípa àwọn òòṣàlẹ̀ Yorùbá, àwọn òrìṣà bí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ní kálukú wọ́n gbé lọ́wọ́, iṣẹ́ tí wọ́n gbé lé ayé ṣe. lórí ètò yìí láti mọ yànnàná rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. òòṣà tí a mọ̀ pẹ̀kẹ́lù lórí ètò lọ́jọ́ tòní ìní òòṣà tí Yorùbá ń pè ní ọ̀sanyìn. àwọn kan mọ̀ pé ní ọ̀sanyìn, àwọn kan mọ̀ pé ní ọ̀sanyìn. ilẹ̀ kóòtù òjíire kọ́ nìkan ni wọ́n ti ń àwọn tó nígbàgbọ́ nínú ọ̀sanyìn ilẹ̀ kóòtù òjíire nìkan kọ́ wọ́n wà. àwọn tí wọ́n mọ bí wọ́n ti ń bọ ọ̀sanyìn tí wọ́n nígbàgbọ́ nínú òòṣà ọ̀sanyìn wọ́n ń bẹ nílẹ̀ Yorùbá. ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó àti apá kan ní ìpínlẹ̀ Kwara ni àwọn olùsìn ọ̀sanyìn tí wọ́n nígbàgbọ́ nínú ọ̀sanyìn ni wọ́n pín sí. ká kọjá lọ sórílẹ̀-èdè Benin Republic. àwọn ẹ̀yà kan ń bẹ lórílẹ̀-èdè Benin Republic tí wọ́n fara pẹ́ ẹ̀yà Yorùbá ṣùgbọ́n wọn ò sí lórílẹ̀-èdè wa Nàìjíríà. orílẹ̀-èdè Benin Republic ibẹ̀ làwọn tẹ̀dó sí ṣùgbọ́n àwọn náà wọn a máa bọ ọ̀sanyìn. ẹ mọ̀ wípé mo sọ lákọ̀ọ́kọ́ mo ní àwọn kan máa pè ní ọ̀sanyìn, àwọn kan máa pè ní ọ̀sanyìn. bóò ní ìrìn àjò ọ̀sanyìn bóò ló ṣe bẹ̀rẹ̀ tó fi di òòṣà tó gbajúgbajà nílẹ̀ Yorùbá. ọ̀sanyìn yìí ìní àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn nílẹ̀ Yorùbá lọ́jọ́ ọjọ́sí. ọ̀sanyìn yìí làwọn rí gẹ́gẹ́ bí oníṣègùn àgbà. ọ̀sanyìn yìí ìní àwọn bàbá wa nígbàgbọ́ wípé tí ò bá jò ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ó ti kú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ìní àrùn àìsàn ní ìbá ti gbẹ̀mí lẹ́nu wọn. ṣùgbọ́n látàrí akíkanjú tí ọ̀sanyìn yìí jẹ́, látàrí ẹni tó mọjú léjà ewé àti egbò, látàrí ẹni tó mọ bí wọ́n ṣe ń pa ewé kan papọ̀ méwé kan, látàrí ẹni tó mọ bí wọ́n ṣe ń jáwé, àtàrí ẹni tó mọ bí wọ́n ṣe ń wàgbò,
Ọ̀sanyìn bẹ̀rẹ̀ sí ní gbà àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn èèyàn tí ń bẹ lágbègbè ibi tí Ọ̀sanyìn ibi tó tẹ̀dó sí nígbà ayé rẹ̀, gbogbo àwọn tí ń bẹ lágbègbè náà ilé Ọ̀sanyìn bẹ̀rẹ̀ sí ní ṣe ìwòsàn fún. Torí ẹ̀ ni àwọn babaláwo tí wọ́n bá ṣẹ̀nu kótó tí wọ́n bá fẹ́ kì fá, wọ́n á máa ní ìbà ẹni tó kọ́kọ́ jáwé o, wọ́n á máa ní ìbà ẹni tó kọ́kọ́ wàgbò. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bù ṣe gàdà tí wọ́n bù ṣe gòdó tí wọ́n tẹ̀ síwájú, wọ́n á máa bìrà wọn wípé ǹjẹ́ ta ló kọ́kọ́ jáwé? Wọ́n ní Olúbíkin ìyìn ló kọ́kọ́ jáwé o. Wọ́n tún bù ṣe gàdà, wọ́n bù ṣe gòdó, wọ́n ní ta ló kọ́kọ́ wàgbò? Wọ́n ní Ọ̀sanyìn Bíkin ìyìn ló kọ́kọ́ wàgbò. Babaláwo tó bá gbójú yanranyanran tó bá lọ jáwé tí ó ṣèbà Ọ̀sanyìn Bíkin, ewé àmọ́ sunko mọ́rù wọn lọ́wọ́. Àgbàlagbà oníṣègùn tó bá lọ wàgbò tí ò bá ti ṣèbà Olúbíkin, yóò wá egbò, yóò bo egbò rẹ̀ ò ní ṣiṣẹ́. Ọ̀sanyìn ni àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn ńlá wọ́n rí gẹ́gẹ́ bí òòṣà olùgbàlà wọn nígbà ìwáṣẹ̀. Nítorí wípé ẹni tó rí bá ń fọ́, ọ̀dọ̀ Ọ̀sanyìn ni wọ́n gbé lọ. Ọ̀sanyìn ìní ò fún wọn léwé tí wọ́n lò fún torí fífọ́ tí ó fi lọ. Ẹni tínú bá rùn, ọ̀dọ̀ Ọ̀sanyìn náà ni wọ́n dorí kọ o. Ọ̀sanyìn náà ìní ò já ìwé fún wọn wípé ẹ gbà, ẹ lọ pò mọ́gbá, ẹ lọ pò máwo, ẹ lò fún, wọ́n sì mọ lóye sì mọ rí bẹ́ẹ̀. Kódà tó fi dórí gbogbo àwọn òòṣà akẹgbẹ́ rẹ̀ pátápátá, ilé Ọ̀sanyìn àmọ́ kọ́léwé tó fi dórí gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọjọ́ òòṣà. Ilé Ọ̀sanyìn iná mọ̀ sọ fún wípé báyìí ni kò lò ó, báyìí ni kò lò ó, báyìí ni kò lò ó. Ọ̀sanyìn jẹ́ àkíkanjú ọkùnrin, ó jẹ́ àkíkanjú alágbára tó mọ bí wọ́n ti ń fewé, bí wọ́n ti ń fi ewé, bí wọ́n ti fi ń ṣèwòsàn. Ọ̀sanyìn jẹ́ àkíkanjú alágbára tó mọ bí wọ́n ṣe ń fi egbò ṣèwòsàn. Kò sí ewé kan tí ń bẹ lórí ilẹ̀ ayé t'Ọ̀sanyìn ò mọ̀ wúlò rẹ̀. Báwo ni wọ́n ṣe tètè mọ̀ wípé Ọ̀sanyìn ní ẹ̀bùn? Ṣé mọ̀ wípé tí wọ́n bá fẹ́ kí Ọ̀sanyìn, wọ́n á ní Ọ̀sanyìn mọ́lẹ̀, òkìjí ẹ̀mú, àgògó ńlá tí ń ṣeré agbára, ọ̀pàpà lùkélùké, oyún inú tí èṣe tọkùnrin ara, ẹlẹ́sẹ̀ kan tó sáré ju ẹlẹ́sẹ̀ méjì lọ. Ǹjẹ́ ẹ ti ẹ̀ mọ̀ wípé bí Ọ̀sanyìn ṣe ní agbára tó? Ṣé mọ̀ wípé Ọ̀sanyìn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹsẹ̀ kan ṣoṣo ìní Ọ̀sanyìn ní? Ọ̀sanyìn tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ tòní, apá kan ṣoṣo l'Ọ̀sanyìn ní. Àwọn òòṣà méjì tó kù, ìyí tó lẹ́sẹ̀ méjì nù wọn ń bẹ, ìyí tó lọ́wọ́ méjì ń bẹ, ìyí tó ní etí méjì. Ṣùgbọ́n láàárín àwọn òòṣà ìgbà wáṣẹ̀, àárín àwọn òòṣà tí àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n rí gẹ́gẹ́ bí òòṣà tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n ń bọ, ìkan gbòógì l'Ọ̀sanyìn jẹ́ inú wọn. Ọ̀sanyìn yìí ẹsẹ̀ kan ṣoṣo ló sì ní. Ọ̀sanyìn yìí apá kan ṣoṣo ló ní. Ọ̀sanyìn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ojú kan bẹ́ẹ̀ ni Ọ̀sanyìn ìyìn ló ní. Kò tọ́ síbẹ̀, ṣé ẹ mọ̀ wípé Ọ̀sanyìn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àbúrò yín l'Ọ̀sanyìn ìyìn ló jẹ́ fún Ọ̀rúnmìlà bàrà àgbọnnìrègún àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọ̀rúnmìlà ìlẹ̀gbọ́n Ọ̀sanyìn. Bí Ọ̀rúnmìlà ṣe jẹ́ ẹ̀gbọ́n sí Ọ̀sanyìn, ìyìn l'Ọ̀sanyìn jẹ́ àbúrò sí Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà yìí ni wọ́n máa ń kì wípé Ọ̀rúnmìlà bàrà àgbọnnìrègún,
àtòrí ẹni tí òṣùwọ̀n ṣe ẹlẹ́rìí ìpín tó bá dọjọ́ iwájú àmọ́ mú ti ìtàn ti t'Ọ̀rúnmìlà àmọ́ mú wá. lórí àìsàn àbáláyé lọ́jọ́ tòní Ọ̀sanyìn ńlá mú wá bó ti di gbajúgbajà òòṣà nílẹ̀ Yorùbá nílẹ̀ kóòtù òjíire. bóò ni Ọ̀sanyìn ṣe rin ìrìn àjò rẹ̀ kó tó dẹni tó ní ọwọ́ kan? bóò l'Ọ̀sanyìn ṣe rin ìrìn àjò rẹ̀ kó tó di ẹni tó ní ẹsẹ̀ kan? bóò l'Ọ̀sanyìn ṣe rin ìrìn àjò rẹ̀ kó tó dẹni tó jẹ́ wípé ojú kan ṣoṣo l'Ọ̀sanyìn ní? gẹ́gẹ́ bí ìtàn ṣe fi tó wá létí, ìtàn jẹ́ kó yé wá wípé Ọ̀sanyìn fúnra rẹ̀ ohùn rẹ̀ ó fara pẹ́ ohùn ẹyẹ púpọ̀, nítorí wípé Ọ̀sanyìn a máa bá ẹyẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ọ̀sanyìn gbọ́n tí ẹyẹ ń wí, àwọn ẹyẹ náà wọ́n sì gbọ́rọ̀ Ọ̀sanyìn dáadáa, nítorí wípé ṣe mọ̀ wípé jáwéjágbò ìní Ọ̀sanyìn, inú igbó ìní ló sì fi ṣe lé. Ọ̀sanyìn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, a ní àbúrò Ọ̀rúnmìlà yìí ló jẹ́. Ọ̀rúnmìlà àti Ọ̀sanyìn yìí ni wọ́n jọ lọ oko. lọ́jọ́ tí Ọ̀rúnmìlà ó kọ́kọ́ mọrú ẹ̀bùn tí àbúrò rẹ̀ ní, àwọn méjèèjì ni wọ́n kọ́kọ́ jọ lọ oko. ìgbà tí wọ́n dé oko, ṣé ẹ gbàgbé wípé ọwọ́ kan apá kan ojú kan ìní Ọ̀sanyìn ní o? ìgbà tí wọ́n dé oko, Ọ̀rúnmìlà fi Ọ̀sanyìn lẹ̀ sínú oko. Ọ̀rúnmìlà sọ fún Ọ̀sanyìn wípé nínú oko ibi ó wà yìí o, àwọn ewé tí a fẹ́ ó mọ̀ tu àwọn oko yìí, ó mọ̀ tu wọ́n dànù. mọ̀ tu gbogbo wọn dànù lẹ́yọ kọ̀ọ̀kan. àwọn nǹkan ọ̀gbìn wa, àwọn nìkan ló kù tí ó fi lẹ̀. Ọ̀rúnmìlà ṣe bẹ́ẹ̀, ó fi Ọ̀sanyìn lẹ̀ sínú igbó, ó fi Ọ̀sanyìn lẹ̀ sáàrin oko. Ọ̀rúnmìlà lọ. ìgbà tí Ọ̀rúnmìlà dé padà, ìgbàgbọ́ rẹ̀ ni wípé gbogbo ibi tí ó yẹ kí àbúrò rẹ̀ ṣe ó yẹ kó ti ṣe. ṣùgbọ́n níjọni lójú ti Ọ̀rúnmìlà ìgbà tí ó dé padà sínú oko tó fi Ọ̀sanyìn sí, Ọ̀sanyìn bẹ̀rẹ̀ sí ní sunkún ni. níṣe ni Ọ̀sanyìn bẹ̀rẹ̀ sí ní ké. ẹgbẹ́ kí ní pa Ọ̀sanyìn nígbe? àbí ẹ mọ̀ wò wípé àbí ṣé ẹ̀gbọ́n rẹ̀ ó lù ni, ṣé ẹ̀gbọ́n rẹ̀ ó bá wí ni? ìbáwí ẹ̀gbọ́n rẹ̀ kọ́ ní pa nígbe o. wípé ẹ̀gbọ́n rẹ̀ ó lù àbí ẹ̀gbọ́n rẹ̀ ò ní lù, nǹkan ní ba Ọ̀sanyìn lẹ́rù. ìtí pa Ọ̀sanyìn nígbe nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ Ọ̀rúnmìlà tó béèrè lọ́wọ́ rẹ̀ ní wípé ìwọ ẹ̀gbọ́n mi Ọ̀rúnmìlà, ẹlẹ́rìí ìpín, àtòrí ẹni tí òṣùwọ̀n ṣe, àwọn tó ní kí n mọ́ tú dànù yìí, àwọn ewé tó ní ìmọ̀ tú dànù, àwọn egbò tó ní ìmọ̀ wà láwàsọnù, ṣó rí wípé àǹfààní ọmọ ènìyàn, àǹfààní ọmọ ẹ̀dá ádámọ̀ ìlà fẹ́ mọ̀ tú dànù yìí? ẹ̀gbọ́n rẹ̀ bá béèrè lọ́wọ́ rẹ̀ wípé náà bẹ́ẹ̀ láhàn mi ni bàtà ké ló tù ú fẹ́, ṣàlàyé fún mi dóyè mi yékéyéké. Ọ̀sanyìn bá sọ fún Ọ̀rúnmìlà, ó ní ẹlẹ́rìí ìpín, sórí ewé báyìí orí fífọ́ ní ṣiṣẹ́ fún. bàbá wa tú dànù, ọjọ́ tó rí bá ń fọ̀yàn ibo ni ká wá sí? ó sọ fún Ọ̀rúnmìlà, ó ní wo ewé yìí, ẹni tínú bá ń run, ewé tí ó dáwọ́ inú rúnrún dúró, òun rèé. ó ní Ọ̀rúnmìlà, ẹni tí ò bá rọ́mọ bí tí ń wọ́mọ, ewé tí àá jà pọ̀, ewé tí àá mú, ewé tí àá mú bí àá ṣì mú pọ̀ apọ̀ rèé tí ó fi di ẹni tó lọ́mọ láyé. ẹ̀gbọ́n mi Ọ̀rúnmìlà, ìtí ń pa mí lẹ́kún rèé o, ìtí ń bà mí lẹ́rù rèé nígbà tẹ́ ní kí n mọ̀ tú gbogbo rẹ̀ dànù, tàbá wá tú dànù bó ló ti wúlò.
Ọ̀rúnmìlà bá wojú Ọ̀sanyìn, ó wojú àbúrò rẹ̀, ó ní àbúrò mi ní agbára àtinúdá. Ọ̀sanyìn àṣọ ní agbára àmútọ̀run wá. Ó dáa tó bá rí bẹ́ẹ̀ náà. Ìwọ àbúrò mi Ọ̀sanyìn mọ́lẹ̀ òkì jẹ́ ẹ̀mọ́ agogo ńlá tí ń ṣeré agbára. Ọ̀sanyìn mo fẹ́ o kọ́ mi léwé. Ọ̀sanyìn kọ́ mi bí wọ́n ti ń wagbo. Mo sì fẹ́ kó o kọ́ àwọn òòṣà tó kù. Èmi ni Ṣàngó, èmi ni Ògún, èmi ni Ọbàtálá, èmi ni Ọbàtásà. Ọ̀sanyìn ló kọ́ gbogbo wọn bí wọ́n ti ń jáwé. Ọ̀sanyìn ló kọ́ gbogbo àwọn òòṣà tó kù bí wọ́n ti mọ̀ ọ́n wagbo. Tó fi dórí ẹ̀gbọ́n rẹ̀ Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín. Ọ̀sanyìn ló kọ́ gbogbo wọn. Ìyìn ló ṣàtọ́nà wọn wípé bí a ti ń jáwé rèé, bí a ti ń wagbo rèé. Ìní wọ́n fi mọ̀ ọ́n sọ wípé tó bá níta ló kọ́kọ́ jáwé lórílẹ̀ ayé, wọ́n ní Olúbìkín ló kọ́kọ́ jáwé o. Tí wọ́n bá níta ló kọ́ wagbo, wọ́n ní Ọ̀sanyìn Bíkin ìn ló kọ́ wagbo. Ò ló fi di wípé tí babaláwo tí wọ́n bá ṣẹ̀nu kótó tí wọ́n fẹ́ kì fá, àbí tí wọ́n bá mú ewé kan tí wọ́n papọ̀ méwé kan tí wọ́n bá fẹ́ pé kó lè jẹ́ bí wọ́n ti mọ̀ ọ́n pé, wọ́n ní ìbà Olúbìkín tó kọ́kọ́ jáwé o. Wọ́n ní ìbà Ọ̀sanyìn Bíkin tó kọ́ wagbo. Bẹ́ẹ̀ ni wọ́n ní láti ṣèbà torí ewé tí wọ́n já àti egbò tí wọ́n wà kó lè bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Báyìí ni Ọ̀sanyìn di gbajúgbajà nínú àwọn òòṣà látàrí iṣẹ́ àràǹbarà tí Ọ̀sanyìn tí máa ń fi ewé àti egbò tí máa ń fi dá. Ẹni tí àtẹ́gùn fẹ́ sí lọ́pọlọ tí wọ́n bá gbé dé ọ̀dọ̀ Ọ̀sanyìn, Ọ̀sanyìn ti mọ ewé tí ó lò fún lọ́wọ́ kan lọ́gán lórí rẹ̀ ó pé. Ẹni tí ò rọ́mọ bí tí wọ́n bá mú dọ́dọ̀ Ọ̀sanyìn ó ti mọ ewé àti egbò tí ó lò pọ̀ lọ́gán náà ńlára rẹ̀ ó yá. Torí ẹ̀ ní gbogbo àwọn aláwo tí wọ́n ń lo Ọ̀sanyìn tí wọ́n ń lo òòṣà tí wọ́n pè ní Ọ̀sanyìn, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń pè wọ́n lóníṣègùn. Ṣé mọ̀ wípé àwo onífá ń bẹ, ọ̀tọ̀ láwo onífá á mọ sọ̀rọ̀ dọ́dọ̀ wọn tó bá yá lórí ẹ̀sìn àbáláyé. Ọ̀tọ̀ láwo onífá, àwo onífá àwọn ni wọ́n máa ń lo ọ̀pẹ̀lẹ̀. Àwo onífá ni wọ́n máa ń gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀ tí wọ́n ní kó lọ wò ó wá. Àwo onífá ọ̀tọ̀ láyé tiwọn. À ń bọ̀ wá sórí ọ̀rọ̀ àwo onífá tó bá dọjọ́ iwájú. Ṣùgbọ́n oníṣègùn ìyí tó rọ̀ mọ́ Ọ̀sanyìn ìlà pẹ̀kẹ́lù. Kí ló dé tí wọ́n fi ń pe gbogbo àwọn aláwo tí wọ́n ń lo Ọ̀sanyìn lóníṣègùn? Nítorí wípé Ọ̀sanyìn fúnra ara rẹ̀ ìlò oníṣègùn àkọ́kọ́. Torí ẹ̀ ló fi jẹ́ wípé gbogbo àwọn babaláwo tí wọ́n nígbàgbọ́ náà Ọ̀sanyìn tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ ṣe àyẹ̀wò kan, Ọ̀sanyìn ni wọ́n máa ń bi léèrè. Torí ẹ̀ ni wọ́n fi máa ń pè wọ́n ní àwo oníṣègùn. Nítorí wípé ẹni táwọn wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ewé àti egbò ní fi máa ń ṣèwòsàn. Ìyún jẹ́ agbára àtinúdá tẹ́lẹ́dùà tó gbé fún Ọ̀sanyìn. Ẹ wá ń bi mí wípé bóò lọ Ọ̀sanyìn, bóò ló ṣe jẹ́ alápá kan, bóò lọ Ọ̀sanyìn, bóò ló ṣe jẹ́ ẹlẹ́sẹ̀ kan, bóò ni Ọ̀sanyìn, bóò ló ṣe jẹ́ ẹni tó jẹ́ wípé ojú kan ṣoṣo ìlọ Ọ̀sanyìn ìyìn ló ní. Ọ̀sanyìn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ akíkanjú ní tòótọ́. Ó jẹ́ ẹni tọ́lọ́run ọba tó fún ní agbára àtinúdá. Ọ̀sanyìn ó jẹ́ akíkanjú. Bẹ́ẹ̀ sì ni Ọ̀sanyìn ó jẹ́ ẹnìkan tó ní agídí. Agídí yìí ló ṣe àkóbá fún Ọ̀sanyìn. Wọ́n ní babaláwo ṣẹnu kó tó kìfá, wọ́n ní kí Ọ̀sanyìn kí ó rúbọ kó ṣe ohun tí Ifá wí. Ṣùgbọ́n Ọ̀sanyìn ṣe bẹ́ẹ̀, ó kọ̀ tí ìkún ṣẹbọ. Ọ̀sanyìn ṣe bẹ́ẹ̀, ó pe Fálékè. Ó ṣe bẹ́ẹ̀, ó pé
má ṣọ̀dàrà lólè. èyí ló ṣe sábàbí ilé Ọ̀sanyìn tó wó lu Ọ̀sanyìn, èyí tó sọ di aláàbọ̀ ara. ilé tó wó lu Ọ̀sanyìn lọ́jọ́ kìíní àná ló gba apá kan, ilé tó wó lù lọ́jọ́ kìíní àná ló gbẹsẹ̀ kan lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ló gbójú kan lọ́wọ́ rẹ̀. èyí ló sọ Ọ̀sanyìn, èyí ló sọ di ẹlẹ́sẹ̀ kan. torí ẹ̀ ni wọ́n ṣe fi kún oríkì Ọ̀sanyìn. wọ́n á ní wípé òkìjí ẹ̀mú, ọ̀pàpà lùkélùké, oyún inú tí èṣe tọkùnrin ara. ẹlẹ́sẹ̀ kan ṣoṣo tí ń sáré ju ẹlẹ́sẹ̀ méjì, nítorí wípé ẹsẹ̀ kan tí Ọ̀sanyìn ní ìní wọ́n fi máa ń kí Ọ̀sanyìn bẹ́ẹ̀. tẹ̀bá wá rí gbogbo àwọn oníṣègùn tí wọ́n gbé ọ̀pá tí Yorùbá ń pè ní ọ̀pá Ọ̀sanyìn, tí wọ́n bá gbé lọ́wọ́, ọ̀pá Ọ̀sanyìn yìí ó ní igi yìí ni àpẹẹrẹ wípé egbò àti ewé àti igi oko yìí ni Ọ̀sanyìn ní fi máa ń ṣèwòsàn. tẹ́ bá wo ọ̀pá Ọ̀sanyìn yìí, ẹ máa rí wípé ẹyẹ ni wọ́n ṣe sórí rẹ̀, nítorí wípé Ọ̀sanyìn mọ́lẹ̀ òkìjí ẹ̀mú ó súnmọ́ ẹlẹ́yẹ púpọ̀. Ọ̀sanyìn a máa bẹ́yẹ ṣé mo sọ tẹ́lẹ̀ mo ní Ọ̀sanyìn ó gbóhùn ẹyẹ, ẹyẹ gbóhùn Ọ̀sanyìn. tẹ́ bá wá wo àwọn ẹyẹ kọ̀ọ̀kan tí ń bẹ lórí ọ̀pá Ọ̀sanyìn yìí, ẹ máa rí wípé gbogbo wọn pátápátá yìí ni wọ́n ní agogo níbi ìrù wọn. agogo yìí ló túmọ̀ sí ìwòsàn. ẹ lè rí ọ̀pá Ọ̀sanyìn míì kó jẹ́ wípé ẹyẹ mẹ́jọ ìní ó wà lára rẹ̀. ẹyẹ mẹ́jọ tó wà lára rẹ̀, ẹyọ kọ̀ọ̀kan a máa dúró fún ẹyẹ méjì méjì, nítorí wípé mẹ́rìndínlógún ìní ẹyẹ Ọ̀sanyìn. tẹ̀bá wá wo ẹyẹ tí ń bẹ lórí ọ̀pá Ọ̀sanyìn, ẹ máa rí wípé òun náà ó ní agogo. agogo ló túmọ̀ sí ìwòsàn tí Ọ̀sanyìn mọ́lẹ̀ máa ń ṣe. ọ̀pá ló túmọ̀ sí wípé àtewé àtegbò ìní Ọ̀sanyìn ìní fi máa ń ṣèwòsàn tiẹ̀. ẹyẹ yìí ló túmọ̀ sí ìdáàbòbò lọ́wọ́ àwọn ọ̀yà mi òṣòro mọ̀nìfíà. apanimáwàágó olókìkí òru, àwọn ìyá tí máa ń fọwọ́ ọdẹ ẹgbẹ́ mọ́. àwọn ìyá mi arógbà aṣọ mọ́balẹ̀, àwọn tí wọ́n wẹ̀ nínú omi ṣáláṣolo, àwọn tí wọ́n wẹ̀ nínú omi ọ̀ṣàlàṣolo. àwọn màámi oníbàǹtẹ́ pẹ̀lẹ́ dà tí bọ́mọ dà láì fọwọ́ kan ni. àwọn ni wọ́n rógbà aṣọ tí ò balẹ̀. ẹni bá ní òsí àwọn ìyá mi òṣòròǹgà, ó tọ̀wọ́n ò tí ì rí jà ẹlẹ́yẹ ni. àwọn ìyá àwọn lakọ ajá àbójú mẹ́rin, àwọn lakọ ajá àbójú mẹ́jọ, àwọn lakọ ajá àbójú mẹ́rìndínlógún, àwọn ní dàǹdágìrì, àwọn ní dàǹdágìrì dá, àwọn ní dàǹdágìrì tí ń dá ọmọ lẹ́kọ̀ọ́ àṣẹ kọ́ńdúkọ́ńdú. Ọ̀sanyìn ìyìn ló mọ̀ bí tí ń bá wọn ìyá ta. ẹni tí àwọn ìyá mi òṣòro mọ̀nìgà tí wọ́n bá dè mọ́lẹ̀, tí wọ́n bá gbé dọ́dọ̀ Ọ̀sanyìn, Ọ̀sanyìn ní mọ̀ bí tí ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn àgbà tí wọ́n sì tú okùn lọ́rùn ń tọ̀. torí ẹ̀ ni wọ́n fi rí Ọ̀sanyìn gẹ́gẹ́ bí alágbára. torí wípé kò sí àìsàn tí wọ́n gbé déwájú Ọ̀sanyìn tí Ọ̀sanyìn ò ní lo ewé àti egbò fún. torí Ọ̀sanyìn ó ti mọ bí wọ́n ti ń ṣẹ̀bà àwọn ìyá mi òṣòròǹgà. Ọ̀sanyìn mọ bí ti máa ń bá wọn dòwò pọ̀. ṣẹ̀dá ẹgbọ́n tí yóò bá ní gúnyán tó bá ń gúnyán, tí ò bá fi tàwọn ìyá ṣe, ìyẹn wọn a máa ní kókó. gbogbo roka tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní roka, tí wọ́n ṣe bá wọn ìyá mi òṣòròǹgà, ọkàn wọn a sì ṣe kí ni, ọkàn wọn a rò bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. ṣùgbọ́n ẹni tó bá mórí kí àwọn ìyá mi ẹlẹ́yẹ tí bá lù yóò mọ̀ ọdún, tí bá pè yóò mọ̀ jẹ́. bó bá fọwọ́ ọ̀tún jáwé, bó fi tòsì jáwé, yóò mọ̀ ṣe. nítorí wípé àwọn ìyá mi wọ́n ní kòṣẹ́kòṣẹ́ báyìí ìní tìlá kọ̀ṣẹ́.
ìdílé yìí tí Ọ̀sanyìn tó fi di gbajúgbajà láàrin gbogbo òòṣà tí ń bẹ ní orílẹ̀-èdè àgbálá ayé pátá àtàrí ẹ̀bùn àtinúdá tọ́lọ́run ọba mi Èdùmàrè elédùà yìí tó fi jíìkì rẹ̀ nínú kájáwé káwàgbò ká fi ṣèwòsàn ìlọ̀sanyìn fi di gbajúgbajà láàrin gbogbo òòṣà tó kù o. ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ Ọ̀rúnmìlà Ọ̀sanyìn ló kọ́ bí wọ́n ti ń jáwé, Ọ̀sanyìn ló kọ́ bí wọ́n ti ń wàgbò. Ṣògo Olúkòso àyàrá àná ọjọ́ tí ó kọ́kọ́ mọ̀ wípé ẹ̀bùn náà ń bẹ lára òun àtàrà Ọ̀sanyìn ló ti mọ̀. Kò sí òòṣà tí ń bẹ ní ilẹ̀ Yorùbá nílẹ̀ Kóòtù Òjíire tí ò gbára Ọ̀sanyìn kọjá níbi kájáwé. Kò sí òòṣà tí ń bẹ lórílẹ̀-èdè àgbálá ayé tí ò gbára Ọ̀sanyìn kọjá níbi káwàgbò. Èyí ló sọ Ọ̀sanyìn di gbajúgbajà nínú òòṣà ilẹ̀ Yorùbá, nínú òòṣà ilẹ̀ Kóòtù Òjíire. Gbogbo àwọn àrà yìí tí Ọ̀sanyìn ti dá nígbà ìṣẹ̀ǹbáyé ó ní àwọn dókítà onímọ̀ ìlera tòyìnbó ayé òde òní ìní àwọn fi ọ̀làjú ìní wọ́n fi gbé o. Gbogbo ògùn kóògùn tá a lò àtàrà ewé ìlò ti wá. Gbogbo ògùn tí wọ́n fi ń ṣèwòsàn nílé ìwòsàn ìgbàlódé àti ara ewé àti egbò ni àràṣẹ́ tí Ọ̀sanyìn ṣe sílẹ̀ òun rèé ìní ọ̀làjú padà dé bá. Gbogbo àwọn tí wọ́n sọ wípé ẹ̀sìn àbáláyé ò kì í ṣe ẹ̀sìn, kò sóhun tí wọ́n ṣe gbà ẹ̀sìn àbáláyé tó jẹ́ wípé kò ń ṣòun ní ọ̀làjú dé bá lọ́jọ́ tòní. Èyí tí a mọ̀ mú wá lórí ọ̀rọ̀ Ọ̀sanyìn kò ní jù báyìí lọ lórí ètò ẹ̀sìn àbáláyé lọ́jọ́ tòní. Tó bá tún di ọjọ́ míì ọjọ́ ire ìǹtẹ́ ẹ̀ bá fẹ́ béèrè nípa Ọ̀sanyìn ẹ lè kàn sí wa lórí ìkànnì Lámúrúdù ìyìnrún amóhùnmáwòrán ti Lámúrúdù. Ìbéèrè yín ẹ fi ṣọwọ́ sí wa lọ́ndà comment section ẹ̀kọ́ lẹ̀ tàbí tó bá jẹ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ fẹ́ ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ìntó bá kù tẹ̀fẹ́ ká mú wá sórí ètò yìí nípa Ọ̀sanyìn tí a mú ọ̀rọ̀ rẹ̀ wá lọ́jọ́ tòní ìyún lórí ẹ̀sìn àbáláyé ẹ béèrè àwa ó ṣèwádìí a sì fi tó yín létí. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 080 32 30 17 39 080 32 30 17 39. Kò ní jù báyìí lọ lórí ètò lọ́jọ́ tòní ẹ̀sìn àbáláyé ìletò tó ti ṣe bẹ́ẹ̀ tó ti lálẹ́ wù níkànnì amóhùnmáwòrán Lámúrúdù èyí tó kalẹ̀ ságbègbè Ọ̀jọ́ nílẹ̀ Ìbàdàn. Olúwaṣeun Adérọ̀mọ́lá o, mo ní àgbẹ̀ ṣetán relé ìdárò o, àlùkò tèmi ṣetán relé ìkosùn, lékèlékè ó ṣetán relé ìkẹfun. Olúwaṣeun Adérọ̀mọ́lá mo ní mo ṣetán. Omi jágbẹ̀rẹ̀ lórí ètò lọ́jọ́ tòní mo mi lọlé bàbá tó bí mi lọ́mọ. Èmi ò ní bá wọn lọ ìlú ẹja tí ò dé sàlẹ̀ omi o, mi ò ní lọ́la akọ̀ tí ò dé sàlẹ̀ odò. Olúwaṣeun Adérọ̀mọ́lá ká tún pàdé lákọ̀tún ètò ẹ̀sìn àbáláyé tó bá di níwòye ọjọ́ mẹ́jọ. Àwa là ó mọ̀ wá, ẹ̀yin là ó mọ̀ bá. Aburú ò ní ṣe yín, kò ní ṣàwa, kò ní ṣe nìkankan tó súnmọ́ wa. Ìkànnì amóhùnmáwòrán Lámúrúdù náà láwà tó kalẹ̀ ságbègbè Ọ̀jọ́ nílẹ̀ Ìbàdàn. Níre níre ire kó mọ̀ jẹ́ tiyín, níre níre ire kó mọ̀ jẹ́ tèmi, níre níre ire kó mọ̀ jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa, ire kó mọ̀ jẹ́ ti gbogbo wa. Níre níre báyìí ìlà á sọ̀rọ̀ àtàrí o. Ire ni kọ́rọ̀ yóò yọrí sí, ire ni kọ́rọ̀ tèmi náà yọrí sí o, ire ni kí ti gbogbo wa kó yọrí sí. Olúwaṣeun Adérọ̀mọ́lá ìpàdé wa kó tún mọ̀ di bí oyin.